nítorí náà ẹlẹ́dàá rẹ̀ sì àjálù olúwa kó má bàa mọ ilé ológo. Ènìyàn ká bí ní obìnrin ọlọ́jọ́ kúkúrú ni ọjọ́ yẹn náà kún fún ìdààmú ó ní àti fi nílẹ̀ fún òun àti kú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn ìdájọ́ ìwọ tó bá kọ̀ láti gba Jésù ìgbà tó wà ní ayé ó dojú kọ gẹ́gẹ́ bí olùdájọ́. Ó ní pé a sì rí àti èwe àti àgbà níwájú ìtẹ́ ìdájọ́. Ó ní a bẹ̀rẹ̀ sí ní ṣì ìwé àwọn ìwé ìrántí gbogbo bí ìrìn àjẹ́ ṣe ń gbé ìgbé ayé wa lójoojúmọ́ àwọn ọ̀run kọ sílẹ̀. Ó ní a fi àwọn sánmọ̀ yí wa ká gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Torí ọjọ́ kan wà tí ìyá àti gbangba ó bẹ̀rẹ̀ tí kedere ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ó ní a ò lè ṣe aláìmọ́ fara hàn níwájú ìtẹ́ ìdájọ́ láti san tá a ṣe nínú ara rẹ̀ bá ṣe rere bá ṣe rere ṣé rere ìwọ ń ṣe àdúgbò burúkú. Ǹjẹ́ o ní Ọlọ́run nínú ayé rẹ̀? Ǹjẹ́ o ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Kristi? Bẹ́ẹ̀ni sọ wípé Ọlọ́run kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ṣe ìwé padà nígbà tí fi lóye fún ènìyàn láti kúrò ní ṣe lẹ́yìn ìdájọ́. Tí lónìí Ọlọ́run kọ sí kí n sọ fún ẹgbẹ́ tó fi àjọ fún Jésù kó kún gbogbo ọ̀nà ìṣẹ́ sílẹ̀ ìyá ayé ẹ̀ṣẹ̀ tó gbé ó jáwọ́ nínú pálapàla gbogbo ìwà burúkú tí ò ká bá wọ ọkàn náà. Èmi lọ ṣọ́ọ̀ṣì ló tọ́ ṣùgbọ́n ayé ẹ̀ ìyá ayé ẹ̀ fún Jésù lọ́wọ́ orí bẹ́ẹ̀ ṣe ọmọ àpáàdé gbé mi ní àti òní lọ sọ́run àpáàdé. Ẹ̀yin ayé kúkúrú ayé kúrò sí ìbí rere kan wá àyípadà kò sí bẹ́ẹ̀ kò sẹ́rù àgbàsọ títí ìwọ wá níwẹ̀ lẹ́kùn ogbó rẹ̀ tí lè ṣe òkú erí kò yẹ wọ̀dà láti bẹ̀rẹ̀ rẹ̀ jẹ́. O lè dégbò gíga ìdánù sáyè lọ́wọ́ o lè ní boyfriend ìdánù o lè mú hookup ìdánù kò sáyè fún ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Èbúté dáradára ni àgbóyìnbó ìgbìmọ̀ ìwọ̀ wá níbẹ̀. Ta ló débẹ̀ onírọ̀lẹ́ tó fi bẹ̀rù fún Olúwa àtàwọn àmàlẹ́ tí wọ́n kó náà ní ayé. Àǹfààní kí ló jẹ́ fún ìlú tó dé nípa Jésù nílẹ̀. Àwọn tá a fẹ́ mi lọ́tọ̀ ó ní àwọn pátápátá ní wọ́n ṣàlàyé wọn ní ìpínlẹ̀ Ọlọ́run. Àwọn torí ìlànà tó rọ onítòrò ní ọ̀nà náà tó lọ sí ibi èyí díẹ̀ làwọn tó rìn tó bá rí bó lè rìn níbẹ̀. Ibi wọ́n wá níbẹ̀ ní ìjọba ọ̀nà ní àti ọ̀nà pàdánù àwọn dojúkọlẹ̀ ní ìtìjú ohun kò lọ́dọ̀ ní ìmọ̀ rí pẹ̀lú fún ọ̀sẹ̀ ní àti ohun káàbọ̀ mọ̀ ọ̀dọ̀ rere wọ́n sì máa lè ní wa yóò fọ̀ sí ní àti wọ́n ti ṣe lóòótọ́ náà kí wọ́n fi ẹṣin lórí púpọ̀ èyí máa jẹ́ ìpínlẹ̀ àti ẹlẹ́yàwó fi ayé rẹ̀ fi Jésù lọ ọ̀la lè pẹ́ jù.